nípa àṣà ilẹ̀ Yorùbá ni wípé bí ẹ bá rí ojúlówó ọmọ Yorùbá tó jẹ́ pé ọmọ Yorùbá rèé, ẹ lè rí kí ó múra nímúra wípé bóyá kàn lọ rèé wọ àwọn ṣòkòtò tínrín-tínrín táwọn èèyàn ń wọ̀ ká láyé ìsìn. Àṣà Yorùbá pé a fẹ́ gbé Yorùbá lárugẹ ní ayé ijọ́hun láyé àwọn bàbá wa, ẹ rí wípé òfì ni wọ́n máa ń sábà lò. Wọ́n lo òfì, wọ́n dá lágbádá, wọ́n mú fìlà, wọ́n gẹ̀ sí tó bóyá kí wọ́n ojúlówó ọmọ Yorùbá ó ní eléyìí pa àṣà ilẹ̀ àwa Yorùbá gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe kí bá a ṣe máa ń múra táwọn èèyàn ó rí pé Yorùbá rèé. Lórí ní ìgbàgbọ́ àti ẹ̀sìn, a lè pè ní nǹkan kan náà, a sì tún lè sọ wípé ìyàtọ̀ wà ńbẹ̀. Kí ló dé tí mo fi lè sọ pé a lè pè ní nǹkan kan náà, a sì lè sọ wípé ìyàtọ̀ wà ńbẹ̀? Mo ní wípé ẹ̀sìn, tí èèyàn bá ti ń ṣe pé ẹ̀sìn yìí ni mo ń ṣe o, èèyàn gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú rẹ̀. Ẹni tí ò bá ti nígbàgbọ́ nínú ẹ̀sìn tí bá ń ṣe, ẹ̀sìn gan kò lè nítumọ̀ sí, torí bó bá ṣe kù ńbí bẹ́ẹ̀ náà ni ó bọ̀ bí, bí bá ṣe ń kù ńbí bẹ́ẹ̀ náà ni ó bọ̀ bí, nígbà tí ò ṣe kíni, nígbà tí ò ní gbàgbọ́. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ̀sìn ó di ìgbàgbọ́ mú pé ohun tí mò ń ṣe yìí o, mo nígbàgbọ́ lórí rẹ̀ wípé yóò sì dáa. Bí ọ̀rọ̀ ẹ̀sìn àti bó ṣe jẹ́ nu.